ìyìn yẹlé rẹ ọlọ́run bàbá, ògo yẹlé rẹ ọlọ́run ọmọ, ìyìn yẹ ọ́ o ọlọ́run ẹ̀mí mímọ́ àṣebà. ọba tí ń gbani, tí ń fúnni, tí ń gbéni, tí ń kẹ́ni, tí ń yọni, tí ń pani, tí ń jíni, olódùmarè ọba gbogbo àgbáyé, àyìn ọ́ o mẹ̀sáyà tó ní gbogbo ipá lọ́wọ́, kábíyèsí rẹ àdàgbà má pààrọ̀ òye. àní ohun tó ṣe ò kéré rárá, fàkìyà lórí rẹ lórí ayé Mrs. Maria ìmọ́lẹ̀ ayọ̀ àánú olúwa pọ̀, aya Adéfioyè ọmọ Ògúndáná. ọjọ́ kẹtàlá oṣù kẹfà nínú gbogbo ọdún láyàjọ́ ọjọ́ tá a bí ẹ sáyé, ọjọ́ ńlá ni ọjọ́ mánigbàgbé sí rere. mo kí ẹ ọmọ lọ́jọ́ ìbí. Kogi nílé gbogbo ẹni tó bá ń rebẹ̀ ẹ má ṣàfihàn torí ìran Kogi kò fẹ́ràn ọkà bí iyán. bí iyán bá ṣe kólòbó ẹ bá ń fún Kogi ní díẹ̀ kó sì jẹ. ilẹ̀ o ọmọ akẹ́nilọ́gbẹ̀ẹ́, àní ẹ̀yin lọ́mọ amúgbábowó amúkòkò mọ́dẹ. ọmọ ọ̀jẹ́ nídò, ọmọ ọ̀jẹ́ níkẹ́ kí ń jẹ kí ń jẹ kí ń jẹ kí ń jẹ nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. owó kì í tán níran Kogi, Kogi lọ́mọ afúnni lọ́mọ lódindi. ọmọ afepo fọwọ́, ọmọ afepo fọsẹ̀, ọmọ afepo fọ gbogbo ara. àní ẹlẹ́yinjú ẹgẹ́ ni bàbá ti yín o. Sìmídélé má padà lẹ́yìn mi, mo kí yín o ẹ̀yin ọmọ afepo sọ̀rọ̀. ọmọ ọlọ́jọ́ bí jẹ́ ń fòfẹ̀rẹ̀ délé àwọn bàbá olówó orí rẹ̀. àní ìyáàfin Maria àánú olúwa pọ̀, ìwọ láya Ìjẹ̀ṣà. ńlẹ́ o aya Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà òrídìí ìṣáná, ilé lẹ́rú ọwá ti ń múná roko. Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló, ẹrú bàbá tiwọn ló ń sin pẹ́pẹ́yẹ. ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọ̀wọ̀wọ̀ tiriwọ̀. èyí tó bá sóre á sì lọ sẹ́nu, èyí tí ò bá sóre ẹranko kú á fi ṣoúnjẹ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ atẹ́nigbọ́lá, ọmọ olóbì mẹ́rìndínlógún òkè kéèké, bàbá yín ló ní ìgbàjọ. èyíkéyìí orí lọ́jà kó rà wálé. Ìjẹ̀ṣà kéékèèké o, Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni tó ń fi ìlà kí ń lé ni lọ. àní báwo ni wọ́n ti ń kí Ìjẹ̀ṣà tó fi ń fúnni lóbì tó gbó? báwo ni wọ́n ṣe ń kí ọmọ wa tó fi ń fi kóńdó tini? báwo ni wọ́n ṣe ń kí bàbá yín tó fi ń fi iléeṣẹ́ gbani lẹ́nu? ẹ̀yin lọ́mọ atẹ́nigbọ́lá, òṣèré ọmọ olóbì ìṣèje, òṣèré ọmọ olóbì ìṣẹ̀fà. ẹ̀lẹ́ o ọmọ olóbì mẹ́rìndínlógún, mo kí ẹ aya Ìjẹ̀ṣà. ọmọ ọlọ́jọ́ bí àwọn ọmọ rẹ̀ pé kí n kí ọ. àní Adéọlá, Adébọ̀wálé àti Adéníkẹ́ wọ́n pahùn pọ̀, wọ́n ní kó o gbó bí orógbó, wọ́n ní obì kó bí kú rẹ̀ dànù, wọ́n ní happy birthday to you ma. tọ́ ìyáàfin Maria aya Adéfioyè ó ti ṣọdún èyí náà o. àṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún lórúkọ Jésù Kristi, àní lórúkọ Elédùmarè ọba mi, kó o ṣọ̀pọ̀ rẹ̀ nínú ọlá ńlá àti ìbàlẹ̀ ọkàn.